ní ìlú Sámà, ọba Alanta jẹ́ ọba tó lágídí. Gbogbo ìwà aburú ló wà lọ́wọ́ rẹ̀. Ìyàwó oníyàwó gbígbẹ́sẹ̀ lé, ilẹ̀ onílẹ̀ gbígbà. Bẹ́ẹ̀ kò mẹ́nìkan lènìyàn kì í kàn lábùkù. Ayé alábàtà ló máa ń jẹ. Àìmọye ẹ̀mí ló ti bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ tí mọ ògùn olóró, àwọn ló kó rọra láàfin ẹ̀. Lọ́jọ́ kan ló lọ jayé ọba níbi òde kan níbi tí wọ́n pè sí láàrin ìlú náà ni. Ìgbéyàwó ọ̀kan nínú àwọn ọmọ olóyè rẹ̀ ni o. Ọmọ olóyè rẹ̀ kan ló ń lọ sílé ọkọ. Wọn kì í fẹ́ pé sóde nítorí ìwà páǹlé rẹ̀ tí ò fi hàn bí ọba rere. Ṣùgbọ́n bí wọn ò bá pè wàhálà ni, bí wọ́n bá pè wàhálà ni. Àwọn tí ò pé àwọn ọmọ ìsọta rẹ̀ náà ni ó padà rán láti lọ da òde náà rú. Agbára agbófinró kò ká ọba Alanta. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá àwọn agbófinró ló ti bá ṣọ̀rẹ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ ni o. Bíi kó máa fún wọn lówó kóbẹ́, kó fún wọn lábẹ̀tẹ́lẹ̀, kó ra mọ́síìnì fẹ́lòmíì, kó ra márúwá fẹ́lòmíì. Tó bá ti talẹ̀ onílẹ̀ tán, bẹ́ẹ̀ bá wá fẹjọ́ rẹ̀ sùn, ìyẹn tẹ́ ẹ bá fẹjọ́ ẹ̀ sùn jọba, ẹ ó bá ń bẹ̀ tí ó ti tẹ́lẹ̀ dìyìn. Kò sì sí àríkà tẹ́ ẹ fẹ́ jẹbọ. Ṣá ibi ìgbéyàwó yìí ló wà táwọn ẹbí ọkọ dé o. Àsìkò tálága ìgbéyàwó àti tìdúró àti tìjókòó ń ṣe ètò lọ́wọ́ ni wọ́n ní kí àwọn ọkọ ìyàwó dọ̀bálẹ̀ kí wọ́n kí àwọn àna wọn. Orí ìdọ̀bálẹ̀ lọkọ ìyàwó àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wà. Ní kábíyèsí Alanta bá dìde. Ó ní ìwọ ọkọ ìyàwó, ó mọ bàjẹ́ o. Ṣé bó ṣe máa ń dọ̀bálẹ̀ kí bàbá rẹ̀ ń lé nìyí? Ó gbèsè lédòde o. Ní gbogbo èrò tó wà ń bẹ̀ ń ṣe o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Bí mo ṣe ń bá ọ̀rọ̀ ọba Alanta bọ̀, bó ṣe dìde nìyẹn. Ó gbá bàtà mọ́ ọkọ ìyàwó lórí mọ́lẹ̀ lórí ìdọ̀bálẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe kí wọ́n tó ṣẹ́jú pẹ́. Ẹ̀jẹ̀ ti bọ́ ọkọ ìyàwó mórí ìdọ̀bálẹ̀. Lọ́jọ́ nkẹyẹ wọ́n sáré gbé e. Ó di ilé ìwòsàn tó wà nítòsí. Ìgbéyàwó túká o. Kò tó ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn agbófinró ológun dé. Àwọn sójà ni. Àsí ọ̀gá kékeré nínú iṣẹ́ ológun ni bàbá ọkọ ìyàwó. Ṣùgbọ́n kò sí níbi ìgbéyàwó toró ti kú. Àwọn ọ̀rẹ́ bàbá ọkọ ìyàwó ni wọ́n pe àwọn ológun pé wọ́n ti ṣe ọ̀kan nínú àwọn ọmọ ọ̀gá yín léṣe o. Wọ́n bá sáré, wọ́n gbé ọba Alanta òdì bárẹ́kè. Wọ́n lù ú bí ẹni máa kú kí wọ́n tó fà lé àwọn agbófinró lọ́wọ́. Ṣùgbọ́n ìgbésí ayé rẹ̀ kò jọ tèèyàn mọ́dì sí i nípa àwà páǹlé. Ó ti dàdàkúdà nítorí pé ó padà lọ sẹ́wọ̀n látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọkọ ìyàwó tó wá gbá bàtà mọ́ lórí, ó kú níjọ́ kẹrin ọjọ́ ayẹyẹ rẹ̀. Ìyàwó ò mọbi tára rẹ̀ kù sí mọ́. Ràbàràbà àyà tó jẹ kábíyèsí látàrí ìwà àgbéraga àìníbọ̀wọ̀ fófin ló padà pa kábíyèsí. Wọ́n sì fi ẹlòmíì jọba. Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dáa. Ká máa ṣọ́ra o. Báyé bá kọjú sí wa, ìwà ṣe pàtàkì láwùjọ ẹ̀dá. Àwọn ọba aláyé tó wà láyé òde òní, ìṣọwọ́ jẹ gàba, ayé jíjẹ àti àwọn ìwàkuwà tó pọ̀ lọ́wọ́ wọn. Kò rí bẹ́ẹ̀ láyé àtijọ́ o. Nítorí pé ayé tí wọ́n wà ní ìsìn kan gbalẹ̀ onílẹ̀ kan fìyà já láìtọ́ ni. Ayé pé fàmílétè ń tutọ́. Ẹ̀yin ọba aláyé tẹ́ ẹ wà ní ìsìn, ẹ máa rántí ọ̀la o. Tẹ́ ẹ bá ti ń nàyàn, ìjọ́ kan lẹ́ padà na ẹni ọba o. Ìjọ́ kan lẹ́ padà ní wàhálà tẹ́ ẹ̀ ní bọ́m̀bẹ̀ mọ́ láyé torí pé agbára Ọlọ́run ó ju tọba ayé lọ. Ṣéun Agboola lórúkọ tèmi. Bàbá kára fúyẹ́ Jùgbà Master. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa.